Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Èmi fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ọmọ Nàìjíríà mo fi àṣìnà mo fi dá yín lọ́lá ẹ lọ bá mi wá ewé adùn pẹ̀lú lux ọṣẹ lux ẹ bá mi mú ashes eríru ẹ bá mi fi sáàkù ilẹ̀ tó lè gba ẹ̀yìn pẹ̀lú péèlì tí ẹ bá ti bá mi lù ṣe bẹ́ẹ̀ yẹn ẹ bá mi fi ewé adùn yẹn òun lẹ́ẹ̀ fi ṣe kànkàn ewé adùn yẹn tẹ́ bá ti fi ṣe kànkàn lágbára Ọlọ́run Oòduà lágbára Ọlọ́run alààyè ó dá èmi lójú ibi tí omi tó fi wẹ̀ yẹn bá ti ṣàngbà ibẹ̀ ló máa gbà jáde wá ṣe pé omi Ọlọ́run ọba omi ló dálé ayé lọ fi dálé ayé o ìbà o òun ló la ilé ayé wá o ọ̀nà ńlá o kọ̀nà mi la o kó ṣàdúrà kó dẹ̀ gbé pèlè kó gba tibi tó omi yẹn sàn kí ilẹ̀ ọjọ́ ọ̀hún tó ṣú ìyanu á ṣẹlẹ̀ agbára Ọlọ́run mo fún kò jù bẹ́ẹ̀ yẹn lọ kò ju méjì yẹn pẹ̀lú ẹ̀kẹta ẹ̀ ní nǹkan tá a fi yílẹ̀ ẹ̀rọ tá a fi sáàkù ilẹ̀ omi yẹn pẹ̀lú ewé adùn àti ọṣẹ lux kò jù bẹ́ẹ̀ yẹn mo fún gbogbo Nàìjíríà kẹlẹ́ test ẹ̀ ìyọnu àwọn ayé ni aṣínà dẹ̀ ni. ibi tí mo mú yín lọ yìí tá à ń lọ yìí ibi tí Ọlọ́run ti máa gba ọwọ́ wa ṣe ìyanu fáwọn ènìyàn ni ẹni tí ó bá bá ìṣòro wọ́n tá bá ti ní kó lọ wẹ̀ níbi tó fẹ́ ti wẹ̀ yìí lágbára Ọlọ́run ọjọ́ tó omi bá ti bara ẹni ló kọlẹ̀ tó dẹ̀ ń wọlẹ̀ ìṣòro yẹn máa ń wọlẹ̀ lágbára Ọlọ́run ọ̀la yìí tó dá èmi lójú iṣẹ́ táwọn bàbá ńlá wa fún wa àti mú síbẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ àṣẹ náà ni tó jẹ́ pé lára ìṣẹ̀ṣẹ̀ yẹn náà ló ti wà ń bẹ̀ ibẹ̀ ni mo mú yín lọ yìí agbára Ọlọ́run wọ́n ní ẹrù omi musọ́lẹ̀ kan mo ní ẹrù omi kì í ṣe ẹrù apẹ̀rẹ̀ tó tẹ́ ẹni tó bá ní ìṣòro tó bá bọ́ sínú apẹ̀rẹ̀ tó wà ń bẹ̀ yẹn tó bá bọ́ sínú ẹ̀ tó bá ti wẹ̀ tó bá ti jáde tó wọlé gbogbo ìyá wọlé agbára òṣìṣẹ́ ọmọ òṣìṣẹ́ agbára Ọlọ́run àlà ló dá ẹ̀mí lójú pé Ọlọ́run wà. ibẹ̀ náà ni àwọn kankan tí bàbá ńlá wa fún wa nígbà yẹn. ibẹ̀ náà ni àwọn kan tí àwọn bàbá ńlá wa fún wa ní ilé ìtàn ẹ̀wọ̀ yìí láti àgbẹ̀dẹ àrá ò kì í jà kó wọlé arọ́ gbogbo irin tó bá dé àgbẹ̀dẹ owó máa ń pa ni agbára Ọlọ́run apàṣẹ ni tá a bá ti débẹ̀ tá a bá ti lò ó pẹ̀lú apẹ̀rẹ̀ tẹ́ ń wò yìí kò sí ìṣòro náà Ọlọ́run á bá wa tán gẹ́gẹ́ bí nǹkan tí baba ńlá wa fún ọ apẹ̀rẹ̀ yẹn nìyẹn tó bá ti bọ́ sínú ẹ̀ tó bá ti wẹ̀ tó omi bá ti ń bára ẹ̀ tó bá ti ṣe kò sí ìdè ayé kan àtúndè ni dá mi lójú lágbára Ọlọ́run. ṣàlàyé yẹn dé sí ṣàlàyé yẹn sí. eléyìí owó àgbẹ̀dẹ làwọn baba ńlá wa ti wá fún wa inú àgbẹ̀dẹ ni aṣẹ ni kò sí ẹrin tó bá ti dé àgbẹ̀dẹ tó bá ti gbé owó yẹn lé ó máa pa ni apàṣẹ ni. bàbá agbẹ́pọ̀ àwọn kan máa ń fi ènìyàn wọ́n máa fi ń ṣèrúbọ ṣé kò sí nílànà tọ̀dọ̀. lágbára Ọlọ́run alààyè mi ò bá lọ́wọ́ àwọn bàbá tó fún mi níṣẹ́ tó fún mi níṣẹ̀ṣe mi ò bá lọ́wọ́ wọn. ẹran màálù ẹ̀lẹ́lá tí ìlú tó ń bá béèrè kí ìlú bá le wọ́n lè ní kán lọ mẹ́lẹ̀ láti Ifá bá ti jáde odù Ifá tó bá ti jáde wọ́n á fi ṣe ètùtù wọ́n á fi ṣe ìrúbọ ìlú àtùbà ìlú àtùṣẹ àtùbà àtùṣẹ ìlú àrójú ìlú àráyè ìlú á ní ìfọ̀kànbalẹ̀
bẹ́ẹ̀ náà ni màálù tàbí ewúrẹ́ pé kálukú kan lo èèyàn rá. ok ẹ tú ifá yín yẹn bẹ́ẹ̀. ẹ ṣeun. kẹ wá kẹ da. ẹ ṣeun gbà wá gbà. Ifá ojú olókun asọ̀rọ̀dáyọ̀ ìbà. Ifá ẹjọ́ tá a máa lò nílé ẹjọ́ tá a ń lò ní. ìbà Ifá ojú olókun asọ̀rọ̀dáyọ̀ àtẹ̀rẹ̀ kárí ayé mo ṣì bàrẹ̀ ọ̀tẹ̀tẹ̀ ọmọ àkọ́tẹ̀ ajígbọ́mọkọ́ ló mọ sí pé ó rẹ̀ nà ọdún gbé ìṣòwòlà ó rẹ̀ nà gbé dáadé ọdún ó rẹ̀ nà gbé ọ̀lẹ̀ kan ó dá olójú rẹ àṣọ títọ́ bẹ̀ wàṣà wọlé ní kàyé mi yékéyékéyékéyékéyéké ó ní bẹ́ẹ̀ ni Ifá ọ̀sá ó gbèsè àgàjà kan tí mo sọ ni ó lóun máa ṣàwọn ó ní bẹ́ẹ̀ ni ó lóun máa ṣàwọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ẹ ṣe gan. nínú nǹkan tí ẹ wò lálẹ́ wọ̀nyí ewé arẹmọ ni ewé àwọn arẹmọ ni agbára Ọlọ́run. kí ló ń pè ní arẹmọ. ẹni tó bá ń wọ́mọ láti bí tó ojú ọmọ dẹ̀ pọ́n tábà pé Ọlọ́run alààyè pẹ̀lú àwọn kan tí àwọn baba ńlá wa gbélé wa lọ́wọ́ nǹkan tó jáde láyé nǹkan tó ń wá tẹ̀ lọ́wọ́ Ọlọ́run ló ṣe ló dá mi lójú torí ewé tá a ń lò tá a fẹ́ lò Ọlọ́run ọba ló dá ewé àti egbò tá a ń lò Ọlọ́run ọba ló dá tá a lè pé òun dá wa lóhùn tá a ń lò fún ìlò àwọn ènìyàn láti tú iṣẹ́ Ọlọ́run láti fi túṣe kì í ṣe pé ká bà iṣẹ́ Ọlọ́run jẹ́ láti túṣe Ọlọ́run ṣe ni so àwọn tí kan bá sọ èèyàn lébi ewé wo tó ní bẹ̀rẹ̀ tó pín ẹ̀ òun náà pè ní pain release tá a bá lo àdé yẹn àdé tẹ́ wò ń bẹ̀ yẹn wọ́n lè fọwọ́ kàn. àdé ilé báyìí egbò igi ló wà ń bẹ̀ tá a bá lò ó fún tá a bá lò ó àdé ni ṣeun. tó bá pain release yín gbogbo ewo yẹn á jáde eléyìí wọ́n jẹ eléyìí wọ́n fi ń pa ni eléyìí wọ́n fi ń pa wọn kì í jẹ eléyìí kì í ṣe jíjẹ òun ni kì í ṣe jíjẹ kọ́lé eléyìí wọ́n á fi pa ojú ibẹ̀ lágbára Ọlọ́run wá kúrò bẹ́ẹ̀ kíá. Now ìgbà tí Ọlọ́run ti wá ṣe gbogbo nǹkan ayédèrú báyìí sìn wọ́n lè sẹ́ǹdì ẹ̀ látòrí fóònù ọ̀ ká ṣe é ká fi rán dírẹ́bà àti sọ ibi tí a ti lu ọgbà ní bus stop ibi tó bá ń lọ ibi tó bá wà á lọ dó síbẹ̀ dé táìmù gbà tá a gbéra so àti pera lórí fóònù so àti akọ̀dédé lọ gbà á ni so nǹkan bí Ọlọ́run ṣe ṣe pẹ̀lú ìrọ̀rùn nìyẹn láti lè máa jẹ́ kó máa kọ̀lẹ́tì ẹ̀. ẹ ṣeun.